láti rí ọlọ́run ọba ṣe. Òun ló mú ànábì sọ pé bọ́lọ́run bá ti yọ̀ǹda ìmọ̀ ẹ̀sìn ẹ̀ fún ni ó nífẹ̀ẹ́ onítọ̀hún ni, torí pé àti rí tọ́lọ́run tẹ̀lé ó rọ ẹni tó nímọ̀ lọ́rùn, ó sì ní tí ó fi ṣe níṣe tọ́lọ́run ọba ó fi tẹ́wọ́ gbà á. Ibi tóun náà lè kù sí, tí gbogbo ẹ̀dá máa kù sí, òun náà níbi ṣé yóò wá kóra níjàánu láti tẹ̀lé ní tó mọ̀ àbí kò ní rí bẹ́ẹ̀ ṣe. Ẹni bá rí bẹ́ẹ̀ ṣe ó kú oríire, ẹni tí ò rí ṣe ọ̀rọ̀ tiẹ̀ burú ju tẹni tí ò mọ̀ lọ, torí pé ẹni tí ó mọ̀ ó lè jọ bí ẹni láwíjàre wípé àìmọ̀ ló kó sí ní tó bá, ṣùgbọ́n ẹni tó mọ̀ ńkọ́ ìmọ̀ tí ẹ fẹ́ jọ tàṣẹ̀tán. Àṣẹ̀tán ò ṣàìmọ̀, ó mọ̀ ròyìn ọlọ́run ọba, ó mọ̀rú ọlá tí ń bẹ fọ́lọ́run ọba lórí gbogbo ẹrú tó dá, ṣùgbọ́n tóun ti bẹ́ẹ̀ ó ṣorí kunkun, ó gbé ní tó mọ̀ jù sílẹ̀ bí aláìmọ̀. Ọlọ́run wá jẹ́ kọ́rọ̀ tí ẹ burú ju gbogbo ẹlòmíì lọ. Mo bẹ̀ Ọlọ́run fún èmi àtẹ̀yin, ìmọ̀ta ní tí ó jẹ́ balẹ́jọ́ aburú fún wa, Ọlọ́run dákun má fi ṣàdánwò fún wa. Èyí tá a bá mọ̀ Ọlọ́run jẹ́ ká lè tẹ̀lé o. Kí ni àbágbéyẹ̀wò lénìí? Ọ̀rọ̀ khul'u, tá a sọ yí pé ó jẹ́ àǹfààní tọ́lọ́run ọba fún ẹ̀yin obìnrin láti fi kúrò níbi tí ò bá tẹ́yín lọ́rùn, lábẹ́ ọkùnrin tí ò bá tẹ́yín lọ́rùn. Ṣùgbọ́n ẹ̀mí mi ń sọ fún mi wípé wúyẹ́wúyẹ́ ṣì kù lórí ẹ̀mí wa lórí ohun tá a jọ gbéyẹ̀wò níjẹjọ. Ṣé mọ̀ pé bí a ṣe fún wa láǹfààní mọ̀ náà ni a rí sọmọ níjọ́ náà, ẹnìkan ṣoṣo nínú yín ló sì sọ̀rọ̀ ńjọ́ yẹn. Ṣùgbọ́n tá a bá wá béèrè ń sìn tí ò bá síbi kankan tọ́rọ̀ kù sí mọ́, a lọ sínú the topic of the day. Kò yẹ kí n tí a fi gbóhunkóhun tá a fẹ́ yẹ̀wò ju bí 40 to 45 minutes lọ, because at exactly 1 mo fẹ́ dánu dúró. So latest by 12:30 ó yẹ ká yanjú gbogbo tá a fẹ́ bá rẹ̀ ní sọ. Mo lé mi ò mọ̀ bóyá ọ̀rọ̀ ṣìkù lẹ́mìí tí tẹ́ fẹ́ sọ lórí ohun tá a fi ṣe àkọlé ìjókòó ọ̀sẹ̀ tó lọ, tí í ṣe pé kí ni o, ìgbà wo ni àwọn ọkùnrin ni wọ́n tó ìyàwó kejì ní. A ti yẹ abala tó pọ̀ lò lábẹ́ àkọlé yẹn. Ìkan tí mo rántí pé sísítà wa tí wọ́n contribute, tí wọ́n sọ tí mo dẹ̀ ní ó máa ń jọ bí póun náà ló wà lẹ́mìí ọ̀pọ̀lọpọ̀ nígbà tí wọ́n bá ń fárígá tí wọ́n lè má sọ síta. Ó ṣeé ṣe kí n fẹ́ sọ gbólóhùn kan lórí ẹ̀. Tá a bá wá rẹ́nikẹ́ni nínú yín tó fẹ́ fi nǹkan míì kún, a máa túmọ̀ sí pé ẹ̀mí tiwa àti tiyín ti papọ̀ lórí pé òdodo bọ́rọ̀ ṣe rí gbogbo wa náà ló ti yé nìyẹn. Kí ni tí mo fẹ́ sọ lórí ẹ̀ náà ni pé sister wa mention ọ̀rọ̀ kọkùnrin ó lè satisfy ìyàwó, wípé àwọn rò pé tí ò bá lè ṣe bẹ́ẹ̀ kò tọ́ kó fẹ́ ìyàwó kejì. Mo ní eléyìí sì wà nínú nǹkan tí ó máa ń jà lẹ́mìí ọ̀pọ̀lọpọ̀ obìnrin, yàtọ̀ sọ́rọ̀ ó ṣe dúkìá ó ṣe dúkìá. Nínú nǹkan tí kì í jẹ́ kóbìnrin kó fẹ́ gbà ní wọ́ọ́rọ́wọ́ pé kọkùnrin ó fẹ́ ìyàwó léhùn, òun nìkan tá à ń sọ yìí, pé ó ṣeé ṣe kó jẹ́ pé iye ìgbà tóun àti ọkọ ní àsomọ́ gan kò tó iye ìgbà tó wu arábìnrin yẹn. So ṣùgbọ́n ṣó tó nídìí fúnru arábìnrin bẹ́ẹ̀ láti sọ pé ọkọ òun ò láǹfààní láti fẹ́yàwó mi bí? A ní kò sí ẹ̀rí bẹ́ẹ̀. Lórí nǹkan tí mò ń béèrè ni pé kí làwọn nǹkan tẹ́rì wà fún tó fi jẹ́ pé tá a bá takú pé a yọnu sí kó fẹ́yàwó mi, kò ní jẹ́ pé ògédé owú ló ń bá wa jà, a mọ̀ pé àdámọ́ ló wú.
obìnrin ò lè má jowú ṣùgbọ́n afẹ́kẹ́yìn ó jowú dáadáa. Owú dáadáa òun ló máa ń fa good competition láàárín àwọn obìnrin. Fún àpèjúwe, a ṣàkíyèsí pé ọkọ ẹni ó nífẹ̀ẹ́ sí ẹni bá páyà Ọlọ́run, ó nífẹ̀ẹ́ sẹ́ni tó bá kéwú, ó nífẹ̀ẹ́ sẹ́ni tó bá nímọ̀ ẹ̀sìn. Tó bá jẹ́ pé àwa ò rí yẹn rò tẹ́lẹ̀, àwa rí pé ìyẹn lẹ́nìkan ní tẹ́mi ọkọ fi ń fà wọn fine, káwa náà sapá bá ṣe dá síbi tá a kù sí yẹn, owó dáadáa nìyẹn. Tá a bá ṣàkíyèsí pé bóyá ìkànnù wa òun dá sáwọn ẹbí ọkọ yàtọ̀, ó ń ṣe wọ́n bí ẹbí tiẹ̀ ni, àwa sì rèé aníkíkálukú máa lẹ́ẹ̀ ni. Àwa rí pé ìṣesí ọkọ sẹ́ni tó dá sáwọn ẹbí òun yẹn ó yàtọ̀ sí ìṣesí ẹ̀ sáwa yòókù. Káwa náà gbìyànjú ká túnra wa ṣe láspect yẹn, owó dáadáa nìyẹn. Owó tó jẹ́ pé látara pa jẹ́ àáfẹ́ ṣe dáadáa nínú àwọn tá a mọ̀ pé Ọlọ́run ọba yọ́nú sí pé ká ṣe, tó jẹ́ pé ẹ̀dá tọ́lọ́run ọba ní ká jẹ́ ni ò gbà wá láàyè ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nítorí owó àfẹ́ ṣe dáadáa náà ni. Owó dáadáa nìyẹn. Ṣùgbọ́n owó tí ó bà nǹkan jẹ́, owó tí ó sọ ẹ̀tọ́ dà ìtọ́, wàláhí irú owó àṣetánì nìyẹn. Àṣetánì ò ṣàìmọ̀ Ọlọ́run ọba tó dá Ádámọ̀ láṣẹ tó lè pa òun pé kóun ṣe báyìí tóun ò sì gbọdọ̀ yẹ lọ́wọ́ ẹ̀ wò. Kò gbàgbé, ìgbàgbé ò ṣe, ó mọ̀. Ẹni tó mú un ṣìṣe náà ni pé wọ́n ṣe wá fi dáadáa bá eléyìí lò ju òun lọ. Irú ẹ̀ gan ni máa jà lẹ́mìí wa táwa náà bá ń fárígá, tá à ń fọwọ́ dánú lórí pé ẹrú Ọlọ́run kan lòun fẹ́ lòun tọ́lọ́run ọba fún ní àǹfààní. So a sì gbàgbé wípé Ọlọ́run ọba tó dá ọkùnrin ó mọ bóun ṣe wáyà brain wọn, pé kọkùnrin ó ní ojú kòkòrò pé òun fẹ́ fẹ́ ju ìyàwó kan lọ, àdámọ́ ọkùnrin ni. Ọkùnrin tó bá normal, àdámọ́ wọn ni. A fi yẹpẹrẹ àwọn tọ́lọ́run bá ní kí wọ́n lábùkù tí wọn ò lè ronú ẹ̀, àbí tí wọ́n ń ronú àti ṣe tẹ́rù ń bà láti ṣe. Àwọn kan wà bẹ́ẹ̀. Gbogbo ẹni bá ní side chicks, Ọlọ́run wáyà òun náà bó ṣe wáyà wa náà ni, kò láyà àti ṣe ni. Irú wọn ló wá pọ̀ jù náà ọkùnrin tó jẹ́ pé oníyàwó kan ni wọ́n officially, aláìmọye ìyàwó ni wọ́n outside the home. Ìyàwó tọ́lọ́run ọba ò lọ́wọ́ sí fún wọn, wọ́n ní side chicks. So àwa ní ọkùnrin tó bá pé tọ́lọ́run ọba dáadáa tó fẹ́ ṣọ́ àlà Ọlọ́run, ó normal fún kó lójú kòkòrò pé òun fẹ́ ní ju ìyàwó kan lọ. In fact, recently ní ìlú Harvard ní US wọ́n ṣe research kan tí wọ́n sọ pé àwọn tí wọ́n ṣe sọ pé ó wà indicative, àwọn tó takò wọ́n ní kò wà conclusive. Àwọn tó ṣe research yẹn wọ́n ṣe lórí ọ̀rọ̀ prostate cancer. Pòròpamọ́ prostate cancer. Obìnrin tí ọkọ ẹ̀ bá ní prostate cancer, ó máa ń mọ̀ pé ẹni tó ń tọ́jú aláàárẹ̀ gan máa dààmú jù aláàárẹ̀ lọ. So à ń bẹ Ọlọ́run ọba pé àwọn tọ́lọ́run fi dánwò kọ́lọ́run bá wa dálàáfíà padà sí wọn lára. Ẹni tọ́lọ́run ò bá ní kó ṣe ọkọ ẹ̀, abẹ Ọlọ́run dákun má dì mọ́ ohun tó fi ń dán yín wò. So nínú nǹkan tí wọ́n sọ nípa prostate cancer, òun ni pé alaikum salam, okay, màá summarize, ni wípé àwọn ṣe àyẹ̀wò kí ni máa fà á, kí ni máa jẹ́ kó yára ṣẹlẹ̀ láàárín àwọn ọkùnrin, kí ni máa jẹ́ kó pẹ́ ṣẹlẹ̀ láàárín ọkùnrin. Ẹni bá lè Google kó lọ wá nǹkan tí mo ń sọ yìí, relationship tó wà láàárín prostate cancer and frequency of sexual intercourse. Ṣé mọ̀ pákùnrin náà ní máa ṣe kí iṣẹ́ obìnrin. So tó bá ń sọ̀rọ̀ frequency of sexual intercourse, wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ nípa ọkùnrin ni. So wọ́n bẹ̀rẹ̀ study in 1988. Result show pé nígbà tí wọ́n take samples àwọn ọkùnrin tí wọ́n máa ń ní higher frequency of sexual intercourse, wọ́n ní rate tí prostate cancer tó fi ń ṣẹlẹ̀ láàárín wọn, wọ́n rí pé ó wà lower. So wọ́n wá publish kí ní ẹ̀ síta.
àwọn kan tí wọ́n mọ̀ pé nǹkan tí kìíní ẹ̀ máa indicate ni pé ó ń suggest pé polygamy is the natural order wọ́n ń takò ó ṣeé ṣe ká takò wọn kó má jẹ́ pure science kó jẹ́ sentiment ni torí pé ó ti ń júwe pé nǹkan kan tí Islam pèpè sí wọ́n wá ń rí ìjẹ́rìísí pé bọ́lọ́run tí ẹ̀ ṣe dá ọkùnrin gan ó dá nature wọn kó wà níbàámu pẹ̀lú nǹkan tó wọn Ọlọ́run ọba ní kó máa bá gbogbo ìṣesí ọkùnrin wí naturally tí kì í bá ṣe pé society ló lé wọn kúrò lórí ẹ̀ ni. ẹ tún lọ wò ó ẹ rí i pé in the animal kingdom láàárín àwọn ẹranko gan àwọn kan wà tó wà naturally polygamous tí yẹ pé akọ kan ló máa wà láàárín wọn àbákọ méjì wọn á wá ní àìmọye abo ní territory yẹn jẹ́ pé tákọ míì bá fẹ́ kọjá sí territory yẹn ìjà ni. This is known about lions. So ibi tí mò ń lọ gan rèé ọba tó dá wa lọ́kùnrin òun náà ló ní ala ya'lamu man khalaqa wa huwa al-latif al-khabir ṣọba tó dá ẹ̀ǹtì yẹn ìpáyọ̀ Ọlọ́run. The more téèyàn bá fẹ́ tẹ̀lé nǹkan tí ìwé júwe ìyẹn ìwé zamani yìí the more téèyàn fẹ́ tẹ̀lé the more téèyàn rí pé ohun tígbàlódé láwọn ń fẹ́ lèyìn ó máa pariwo lórúkọ pé òun jàfẹ́tọ̀ as a muslima so kọ́lọ́hún là wá lárú ẹ̀. So ibi tí mò ń lọ gan rèé wípé back to ọ̀rọ̀ frequency of sexual intercourse tóbìnrin bá fíìlì wípé tọkùnrin bá ti níyàwó míì frequency ẹ̀ máa dínkù ó wà natural kó jowú ṣùgbọ́n ó wà natural kó jowú ó yàtọ̀ fún pé a fẹ́ kó nígbàgbọ́ òdodo kó máa wá sapá bí ò ṣe ní ṣeé ṣe ìyẹn ni ó máa tako ìmọ̀ ẹ̀sìn tó ní nípa pé ẹ̀tọ́ ẹ̀ ni ìyẹn ni mo wá ń bẹ lọ́hùn wípé kọ́lọ̀ má jẹ́ ó ṣe wá mo wá ní ohun tá a sọ lásọ fìtì lọ́jọ́ náà kó lè rìn lẹ́mìí yín wípé lóòótọ́ kò sí nínú ta lẹ́tọ̀ọ́ láti torí ẹ̀ dènà. mo fẹ́ rán yín létí àyà kan nínú Suratul Nisa tọ́lọ́run ti sọ yí pé walan tastati'u an ta'dilu bayna an-nisa'i walau harastum. ẹ̀yin ọkùnrin o kò sí bó ṣe lè wù kẹ́ ẹ sapá tó ẹ lè rí déédéé ṣe perfectly láàrin àwọn obìnrin. àyà Quran ni tí ó sì túmọ̀ sí pọ́lọ́run tí wàá ṣe léèwọ̀ fún wọn láti fẹ́jú obìnrin kan lọ torí ohun tó ń sọ yìí náà ló sọ yìí pé ẹfẹ́ tó bá wù yín ní méjì mẹ́ta mẹ́rin ó ní ẹ lè rí déédéé ṣe táwọn afáàsì ṣàlàyé ìtumọ̀ àìlè rí déédéé ṣe yẹn kí wàá ló fi parí ẹ̀ ó ní fala tamilu kullal mayli fatadharuha kal mu'allaqa nítorí bẹ́ẹ̀ ẹ má wàá fi sọ́dọ̀ obìnrin kan láfìtán ẹ underline fífi láfìtán yẹn fatadharuha kal mu'allaqa tẹ́ wàá fi ẹnìkan sílẹ̀ bí ìgbà tá a ti gbé ń tọ̀ ń kọ́ ìyẹn ló máa ń ṣẹlẹ̀ láyé àtijọ́ tí àwọn bàbá wa bá fẹ́ ìyàwó tuntun tó jẹ́ pé àwọn tí wọ́n bá ń lé ńgbà míì wọn a máa pa wọ́n tì pátápátá. So tóbìnrin bá ní complain lórí pé ọkọ pa òun tì pátápátá tí kìí sì ṣe pé ìjà ṣẹlẹ̀ ó fi ń discipline ẹ̀ à á sọ pé ó rí wí tó bá complain nípa pípa òun tì pátápátá. Ṣùgbọ́n tó bá ní nítorí pé òun rò pé frequency yẹn ò ní dàbí lòun ò ṣe ní gbà ìjà ẹ̀bi lobìnrin ó máa jà. Àyà Suratul Nisa ló ń sọ ilé pé apáti pátápátá ló ṣe ìwọ̀ fọkùnrin. So ọ̀rọ̀ frequency yẹn kò tó ní reason láti sọ pé ọkùnrin ò tí ì tó ṣe. So ìyẹn ní àlékún kékeré tèmi ní lórí topic yẹn. Ẹni bá wá fi pé yes ọ̀rọ̀ ṣì kù nínú tóun fẹ́ sọ lórí ẹ̀ mo bẹ̀ yín torí tọlọ́hun ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò ká mọ̀ pé a devote halqa méjì lórí tọ́pìkì yìí ká tó máa bá àlàyé mi lọ.
So tí ò bá wá sí, then màá mọ what next. Now, ṣáàrẹ̀ tó fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Sorry, I am supposed to start a new topic today, which is discussing divorce at the instance of a woman, which is called al-khulu'. However, I remember that last week when I asked you sisters to let us know your views about when you think a man is qualified to take a second wife, only one person spoke. She submitted about 4 points, and none of those 4 points could be backed up with evidence that it is sufficient to say a man is not qualified to take another wife. The fourth of her points is what I've discussed briefly this morning, which is the feeling that runs in a woman that if she is not satisfied sexually, meaning that the frequency of sexual intercourse between her and her husband is not as high as she desires, then it is good basis for her to oppose his taking a second wife. I mentioned last sitting that it is not good grounds for a woman to oppose the husband's right to take a second wife, even though it is a feeling that would naturally run through any woman. I said the little addition I have on that is that if we go to Surah An-Nisa, chapter 4 of the Holy Quran, a verse there cautions men against the practice of putting a woman aside completely, abandoning her completely. After Allah stated that it is not possible for men to do perfect justice when they have many wives, and which of course does not mean that Allah has denied them the right to take more than a single wife. The scholars have explained what that means. We cannot share our feelings for women equally, but justice in other respects, yes, the Sunnah emphasizes that it is obligatory on men to do within the limits of their ability. However, Allah emphasizes there that it is not possible for them to maintain perfect justice, yet Allah permits them to take multiple wives. Then he adds that, but do not lean completely towards one woman at the expense of others. Leaning completely means abandoning any other woman in favor of one of them, or abandoning some of them in favor of some of them, which is something we are aware happens in some polygamous setups. The Quran forbids this. It is when this happens that a woman has basis to say, no, the man has acted unjustly towards her. But as long as that is not what happened, it is not complete abandonment. The woman must not think it is within her rights to say until he's able to attain the precise frequency that she desires before he would be considered fit to take a second wife. So this is the little addition I have on the topic for today. Of course, I mentioned a few other things like a research done recently, or rather, a research whose result was published recently, which was commenced in 1988 in Harvard in the US. The research concerns this ailment called prostate cancer. So the researchers studied what predisposes men to prostate cancer and what minimizes the incidence of prostate cancer in men. So the researchers found out that the frequency of prostate cancer in men who have sexual intercourse, if I remember right, they said about close to, was it 21 times or so in a week? Yes, something like that.
something like 21 ejaculations in a week, if I remember reading right. And in a video that I watched where this matter was discussed, someone posed the question to the discussant. He said, if men have to ejaculate 21 times in a week, how is that possible with a single woman? And that underscores the fact that men have been wired naturally to mate with more than a single woman. And it is for that we know people who oppose Islam and the legality of polygamy in it would want to frustrate the result of such a research. So if you discover that they say the research is not conclusive, don't be surprised. Yes, those who did it say yes, it's indicative. Those who oppose it say it is not conclusive, but they affirm the fact that the incidence of prostate cancer is truly lower among men who mate with women more frequently. So the bottom line is, Allah the Almighty, who created men and women, knows us better than we know ourselves. And knowledge, useful and beneficial knowledge, is to act upon what you know. Even if this research were not to bring out the results that it did, would it not be sufficient for a pious woman to know that it is Allah who granted her husband the right that he wants to exercise? It should be sufficient for you. So, on that note, if there is no more contribution under that topic, I'll put it aside and let us consider the new topic of the day, which is Al-Khulur. Lẹ́ẹ̀kan sí, ṣáàrí contribution lórí topic yẹn, ìgbà wo lọkùnrin tó yàwó kejì yìí fẹ́, ẹ dákun ẹ bear mind yìí. Tẹ́ bá mọ lemọ́lemọ́ tá fi ń dá sọ̀rọ̀ ilé dàrú ńgbà tá fẹ́ yàwó kejì ni, ẹ mọ̀ wípé tá bá ní oṣù mẹ́fà la fẹ́ fi yẹ topic yìí wò, ó tó bẹ́ẹ̀. Mo sọ fún ẹrú Ọlọ́run kan lẹ́yìn tí mo sọ̀rọ̀ yẹn tán, mo fẹ́ kábàámọ̀ pé mo sọ fún bẹ́ẹ̀ torí pé mo rí pé ó dùn. Mo ní tí n bá wo bí mo ṣe máa ń fi àkókò sílẹ̀ ní every Sunday láti ṣàlàyé ẹ̀tọ́ àwọn sisters wa àtojúṣe wọn fún wọn. Tí n bá wá ń gbọ́ bí mi ṣe máa ń ṣe tí wọ́n bá ní wọ́n fẹ́ fẹ́yàwó lé, irú ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ, irú ìṣesí tí wọ́n máa ń ṣe, kì í ṣe pé ọkọ ròyìn fún wa, akàngbà ọkọ gbọ́ láì bá wọn jókòó tá à ń bi sister pé ṣé òótọ́ ni, wọ́n á dẹ̀ confirm pé bẹ́ẹ̀ ni àwọn ṣe bẹ́ẹ̀. Mo ní tí n bá fẹ́ wò ni, tí ẹni brother bá wá bá mi pé ustaz òun àtìyàwó àwọn fẹ́ wá rí mi, màá ní mi ò ráyè. Kí ló máa mú sọ pé mi ò ráyè ni pé torí kírú bẹ́ẹ̀ má máa ṣẹlẹ̀ la ṣe ń ṣe gba àlàyé ìfún yín. Ẹ wo iye ọdún tá ti lórí nìka, a ti ń ka tírà yìí sí, ṣé kò lé lọ́dún mẹ́ta, agbọ̀n lúbúlúbú, gbogbo ohun tó rọ̀ mọ́ nìka, tó rọ̀ mọ́ tọ́lá, gbogbo ẹ̀ là ń sọ, ọ̀rọ̀ ìdá, ká lè make sure yìí pé àmọ́ tó tọ́ àmọ́ tí ò tọ́. Tẹ́ni tó mọ́ tó tọ́ bá wá decide pé in tí ò tọ́ lòun fẹ́ fi hùwà hù, tí wọ́n wá jẹ́ kéèmì ó gbádùn, máa sọ pé mi náà ní nǹkan tí fẹ́ fi time mi gbọ́. So mo sọ fún brother yẹn frankly, mo ní ìyàwó ẹ̀ máa ń wá sí halkọ, ó ní bẹ́ẹ̀ ni. Mo ní mi ò pé máa ní time fún sister yẹn, wallahi pẹ̀lú nǹkan tó ló ń ṣe yìí, tẹ́ bá lè yanjú ẹ̀ láàrin ara yín. Ó dẹ̀ láwọn ti káàkiri ọ̀dọ̀ àwọn àfà wípé ìkànnú àwọn àfà ló ní kan wá rí mi wípé òun rò pé àwọ òun respect mi. Mo ní ṣé èmi ló respect àbí text ọ̀rọ̀ ẹ̀sìn? Eléyìí tó ló ṣe yìí, èyí tó ló sọ yìí, ó dá mi lójú pé ó tako gbogbo ń tàn bá wọn sọ ní halkọ. So tó bá jẹ́ pé àwọn nǹkan tá à ń gbọ́ ó tó ní react ni, èèyàn á ní kò tiẹ̀ sí àǹfààní fún any person tó bá lóun ní challenge pẹ̀lú ọkọ òun, tẹ̀lé àwọn nǹkan tó dẹ́ ẹ lójú, Ọlọ́run abẹ́ ẹ̀ dá sí. But a lè ṣe bẹ́ẹ̀. Àṣọ mo bẹ̀ Ọlọ́run pé kíṣẹ́ o má sùn wá jẹ́, but kẹ́yìn náà ò kún wa lọ́wọ́ pẹ̀lú pé ohun tẹ́ bá ti mọ̀ tó bá dá yín lójú, ẹjọ́ ẹ lò ó. Ibi tí wọ́n bá ti fẹ́ ṣàbòsí sí yín, wa Rabbil Kaaba ní support àbòsí. Táwa bá tiẹ̀ wá fẹ́ support àbòsí, àwọn tí ò mọ̀ yín, tí ò mọ́kọ yín, tí wọ́n kàn sílẹ̀kùn pé ẹ wá complain, àwọn ò fi fisabilillah dá sí. Àwọn sharia panel tí ò bá sáfà tó lè dá sí ládùúgbò yín, ẹ lọ fẹjọ́ sùn. Ṣùgbọ́n èyí tó pọ̀ nínú àwọn tá à ń sọ yìí, àwọn náà ò ní gbọ́rọ̀ lọ́bẹ̀ tó ló mọ̀ pé kò sí táwọn fẹ́ rò lẹ́jọ́ táwọn rí wí.
bẹ́ẹ̀ dẹ̀ ni ilé àdẹ̀ máa gbóná. So eléyìí ni mò ń bẹ Ọlọ́run pé kẹ́ jẹ́ ká dẹ́kun ẹ̀ pẹ̀lú pé ká discuss frankly kí làwọn nǹkan tí ẹ rò yí pé ó máa ń fa àwọn ìṣesí yẹn. Ìkan tí mo retí pé kẹ́nìkan nu yóò sọ tá àti ìsọ kọ́lọ́n bá wa san sísítà tó sọ̀rọ̀ tó mú point mẹ́rin wá ní last sitting. Ó mú mi à ní kí ló ń ronú ìyàwó kejì sígbà tí ò tí ì kọ́lé ta rẹ̀. Ṣó máa ń ṣe wá bí òkè ṣe wá? Ẹ sọ síta o. Torí ń táwa rò ní pé kọkùnrin tó ronú pé òun fẹ́ fẹ́ ìyàwó kejì ó yẹ kó dúró káṣírí ẹ̀ bò débi kó tiẹ̀ kọ́lé ta rẹ̀ náà. A máa ń rò ó bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ṣé ṣẹ̀ríà ló là sílẹ̀ bẹ́ẹ̀? Rárá. Tó bá nílé mi rẹ́ǹtì náà lòun fẹ́ fìyàwó kejì sí, ìmọ̀ràn lẹ jẹ́ wípé ò bá dẹ̀ mú sùúrù ká kọ́lé tara wa náà. Ṣùgbọ́n tó dáwọn ọkùnrin lójú ni pé tó bá kọ́lé tara ẹ̀ náà ẹ tún lè fà á kékọ́rí pé ibi ìkọlù máa fẹ́ sí wàá lọ wálé fún níta ni. Àbí mo parọ́ ẹ̀ mọ́ yín? Ṣẹ́rí mo bá yín dúpẹ́ Ọlọ́run, mo bá yín dúpẹ́ pé Ọlọ́run ṣe yín lóore kan. Tó bá jẹ́ bòmíì láti bá wọn sọ̀rọ̀ rú ta bá wọn sọ last week yẹn, ẹlòmíì ò ní wá bí èlé nì. Mi ò fi bá àwọn obìnrin jẹ́. Wọ́n mo rí pé ojú yín tún pé ó túmọ̀ sí pé ẹ fẹ́ tẹ̀lé òdodo ẹ̀sìn. So àṣetánì tí kìí jẹ́ kárí tẹ̀lé Ọlọ́run bá mi de tèmi mọ́lẹ̀ báyìí náà de ti yín mọ́lẹ̀. So àbú tó lóun fẹ́ fẹ́ tí ò tí ì kọ́lé ẹkàn rán létí ní pé tó ṣe ọ̀rán tí kò wà tó sọ rẹ́ǹtì tó bá lóun ò gbàgbé ẹ máa wòran. The worst tó lè ṣẹlẹ̀ ní pé ájì aṣọ òun lè rówó yá láti san rẹ́ǹtì ẹni ní kò sí ẹ jẹ̀bi ẹ̀. Well, for my sister who needs translation, I haven't said much. I only mentioned that one of the things that I know runs riot in the minds of many of our sisters when their husbands think they are qualified for a second wife, and which many of you appear to be shy to mention here, is that we think the man should wait until he has built a house of his own before contemplating doing thania. Yes, many women think so. I say if you think so, there's no harm in sharing your thoughts with your husband as advice. Yes, it's your right to advise him. It's his right to take to the advice or to reject it. But there is nothing that he contravenes in the Sharia if he chooses to take a second, a third, or even a fourth wife before building a house. It's his own wahala. So that should not be a basis to say I oppose him, because all he's thinking of is women. He has not thought of building a house for us. Men would even say if they were to build that house, some women would even not allow them to bring the second wife into that house. So what is the essence of waiting until they build a second house before they do what is halal? And especially if the man knows that not doing so could cause him to want to exercise, to want to commit zina. So that is the additional point. So edakun mo tún bèrè lẹ́ẹ̀kan sí ṣáárí nǹkan míì tó ń jànú ẹ̀mí wa tá a fẹ́ ká sọ síta. Naam. Alaikum assalam wa rahmatullah. Naam. Ẹgbà Mike. Jazakillahu khairan. Mo nígbàgbọ́ pé tí sísítà kan bá ti sọ̀rọ̀ ayókùn náà máa sọ tiwa. Wọ́n máa fẹ́ràn bá ń gbà fún wọn. Alaikum assalam wa rahmatullah. As in, maybe we are 2 bedroom flat, 3. Naam. So that they pay flat into occupy. Naam. Almost in it, yes, so go ahead. All day fair, one family, we are for me. If you let no on them fair. Ẹjọ́ ṣé ẹ̀tọ́ brother yín náà ni kó fẹ́ wá sí ilé àbí tí sàn yẹn bá fárígá pé irọ́ òun ti wà bí nǹkan wà bí àti pé òun tẹ̀lé share kitchen with anybody. Ẹjọ́ kí ni ṣé kí sísà yẹn gbà Ọlọ́run bẹ́ẹ̀ ni àbí
ní báwo ni ìdájọ́ yẹn ṣe rí sars. Jazakallahu khairan. In other words, kí ni minimum apartment? This is a very good question. Tọkùnrin gbọ́dọ̀ provide fóbìnrin kó tó sọ pé òun qualify láti fẹ́ ẹlòmíì. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Mo wà aware wípé brother mi tó fẹ́ ṣe fania. Oh, sorry, let me translate the question. Our sister says, what do I have as advice for a sister in the situation where she already occupies a particular apartment? Perhaps she lives in a room, her children live in other rooms, and there is no single vacant room. Then the man decides to take a second wife and instructs the wife that they will have to vacate one of the rooms at least. Then this woman thinks it's not proper because she can't share a kitchen with any other person. So what is my advice for such a sister? Now, mo fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú pé èwo gan ló dáa jù. Ṣé ká fẹ́ àwọn obìnrin apartment kan náà ni àbí ká ya apartments? Ṣé ká fẹ́ wọn sínú building kan náà with separate apartments ni àbí ká má tiẹ̀ jẹ́ kí building tiẹ̀ pa wọ́n pọ̀? In fact, ẹlòmíì àti ẹ̀ ní àdúgbò gan kó má pa wọ́n pọ̀. Olú ẹ̀ tán fẹ́ léwu. Ẹ dákun torí Ọlọ́run. Ṣẹ̀rí aspect yìí wà very very sensitive. Mo dẹ̀ rántí pé ìkànnú àwọn àfà nílẹ̀ wa ń bí wọ́n fi ṣe lecture. Bẹ́ẹ̀ ni ìgbà tí wọ́n fi ṣe lecture ẹni tọ́lọ́run bá ní kó rí fídíò yẹn mo mú àwọn tí wọ́n ní rárá opinion individual lélẹ́yìí kì í ṣọ̀rọ̀ tó wà nínú tírà tẹ́nibọ́dì lè tọ́ka sí pé òun kà á nínú tírà ni. Mo wá fẹ́ bẹ̀ yín ó yẹ kí n dáhùn question yẹn bí sísá yìí ṣe béèrè ni but ẹ jẹ́ kí n fún yín assignment kékeré kan kọ́rọ̀ yẹn lè dùn ún sọ. Ẹ dákun ẹ gbọ́ mi torí mo sọ pé nìkan ti dáhùn ẹ̀ níjọ́ tó dẹ̀ dáhùn ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ lórí social media ni wọ́n sọ pé àwọn ò mọ eléyìí ní condition bó ṣe jẹ́ pé recently fàpèjúwe nígbà táwọn ọmọ yàrá kan sọ̀rọ̀ nípa owó orí ẹ rántí pé àwọn kan express view pé torí báwọn ọmọ ìyá lọ́kùnrin bó ṣe ń fẹ́ sister tí wọ́n fi wọ́n pààrọ̀ ara wọn bíi bàtà wípé káwọn sisters náà má jẹ́ kí wọ́n rí àwọn yọ bíi jìgámọ́ wọ́n wá ní ohun tí wọ́n fẹ́ gbà lówó orí kí wọ́n má jẹ́ kó máa rọ àwọn ọkùnrin lọ́rùn náà. Ṣé rántí ẹni tó wà lórí social media á gbọ́ opinion yẹn àwọn tó condemn opinion yẹn condemn ẹ̀ àwọn tó dẹ̀ sọ náà ṣàlàyé táwọn gbà lérò pẹ̀lú ẹ̀. Now but ohun tá à ń sọ rèé tọ́rọ̀ bá ti rí bẹ́ẹ̀ yẹn tá a bá fẹ́ lájà kí ló yẹ ká ṣe pẹ̀lú principle tá à ń kọ́ra wa á padà sí bí ìpìlẹ̀ ni pé kí ni text recommend tó bá jẹ́ pé a rí nǹkan tí text recommend á ní by so text nǹkan táwọn ẹni yìí express o personal opinion wọn ni àwọn náà sọ pé Ọlọ́run sọ wọn sọ pé ànábì sọ ṣùgbọ́n tí text bá sọ bẹ́ẹ̀ á ní ìyẹn ò sí nínú nǹkan tá à ń ná. Now èèyàn wá express opinion nípa nǹkan kan tóun rò pé ó lè jẹ́ solution sí problem ìyẹn ò tí ì fàjà ìwọ tó o bá ní contrary view wàá ṣàlàyé pé èmi ò rò pé view tó tọ́ lélẹ̀ yìí fún di báyìí kò kọ́ọ̀lù fún pé ká pèrè lórúkọ tí ò yẹ ara nǹkan tá à ń bá jà láti ilẹ̀ náà nìyẹn. Now bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ irú gbolo yẹ ká fẹ́ obìnrin sí mo ti gbọ́ tẹ́nìkan ní tí ò bá lè provide a flat fún ìyàwó kìíní kó provide míì fún ìyàwó kejì kó gbàgbé kó ń fẹ́ fẹ́yàwó. Now ṣé flat
ṣóun ni minimum requirement tá a gbọ́ wípé àwọn àáfàá aṣáájú recommend, and when we say a flat nǹkan tó mìíràn rèé: separate room, separate toilet, separate kitchen, àbí separate passage. tó ti yé wa ṣóun ni minimum tá a bá ṣèwádìí tá a bá rí pé bẹ́ẹ̀ náà ni, wàláhì kò yẹ kó fì wá lẹ́nu láti sọ pé a jẹ́ pé gbogbo àwọn brothers tí wọ́n ń ṣe é wọ́n ṣe é sí situation tí ó wà ideal, tí ó wà acceptable. so wọ́n á ní kó má dàbí ìgbà tá a bá ní brothers ń roko sọ́dọ̀ ara wọn. mo fẹ́ fún wa ní assignment kó fi di comment halqa. àwa táwa lórí social media nínú wa, gbogbo àwọn ibi tá a ti lè béèrè question nípa yìí pé kí ni minimum apartment tọkùnrin lè provide fóbìnrin tá a fi máa sọ pé kò fẹ̀tọ́ ẹ̀dùn. ẹ dákun ẹ jẹ́ ká jọ ṣe research yẹn. tá a bá wá dé pẹ̀lú ògo Ọlọ́run máa dáhùn question. gbogbo àwọn question kan tí ń bèrè láti ilẹ̀ mi ò treat wọn báyìí, but mo fẹ́ ká treat eléyìí. ó dẹ̀ wá nù nǹkan tó máa ń fàjà lóòótọ́. mo sọ fún yín, a rí sísítà tó sọ yìí pé òun ò fẹ́ kọ́kọ́ òun ó kó má kọ àwọn méjèèjì papọ̀. ó ní àìdíà pé kílẹ̀ ọjọ́ kan ṣú kóun má rí ọkọ òun sójú ìwọ̀n ò láìkẹ́. so ẹni tó fẹ́ kó fẹ́ wá sínú ilé káwọn jọ wà nínú ilé kan náà. ẹ gbọ́dọ̀ ẹ̀ rí ẹ̀yin náà ẹ mọ̀ bẹ́ẹ̀ pé at least tó bá jáde láàárọ̀ tílẹ̀ bá ṣú, àwọn mọ̀ pé bàbá ọmọ àwọn ò ń bọ̀ nílé. táwọn náà bá ní nǹkan táwọn fẹ́ bá discuss, ọmọ làwọn fẹ́ fi sún ní owó tẹ́ba ní o, ilẹ̀ ò ní ṣú káwọn wá tì, pé àwọn prefer káwọn jọ wà ní building kan náà. ṣá apartment kan náà ni àbá apartment kan náà kọ́. obìnrin tó make request yẹn wà tèmi mọ̀ dáadáa. bẹ́ẹ̀ náà láàárẹ̀ tó sọ pé rárá má kó wa pọ̀. but ohun tá à ń béèrè ń sìn ni pé èwo la lè sọ pé jẹ́ minimum tọkùnrin fi lè sọ yí pé òun ò ṣàbòsí sẹ́ni tóun fẹ́ ìyàwó lé. ṣé tán bá jọ ń share toilet, àbí tán jọ ń share kitchen, àbí tán jọ ń share apartment but separate rooms, àbí tán jọ ń share yàrá, ìyẹn strange. àbí ara àwọn bàbá tí wọ́n ṣe bẹ́ẹ̀ láyé àtijọ́, téèyàn bá ń rìn ara bukí ọ̀kẹ́rẹ́, wallahi àwọn kan ṣe bẹ́ẹ̀. so mo ní mo fẹ́ fẹ́yìn náà assignment ẹ wá so that a bá ń discuss ẹ̀ ní coming Sunday, ẹ̀yin náà lè contribute pé ẹ ṣèwádìí nǹkan báyìí ni wọ́n sọ yìí pé tí kì í bá ṣe Quran ló sọ, kì í ṣe hadith ló sọ, àwọn ẹni ìṣáájú ṣe wọ́n dẹ̀ sọ pé kò yẹ kó má rí báyìí. so a máa wá fi kọ́ àwọn brothers pé ẹni tẹ́ bá fẹ́ ṣe thania o, ẹ rí i dájú pé at least standard báyìí ó wà provided. tó bá wá dé ní standard yẹn, a jẹ́ pé sister tó wà involved ó ṣe sọ́dọ̀kọ̀ ni ló ṣe faramọ́. ẹ dákun sọ̀rọ̀ mi clear. ṣé ká take ẹ̀ bẹ́ẹ̀? ṣé máa lè ṣe research yẹn? mo take answer yín fún silence or silence yín fún positive answer. pé lágbára Ọlọ́run ẹ máa ṣèwádìí. ṣe gbọ́ Ọlọ́run á fún wa ṣe. tó bá jẹ́ nǹkan míì la fẹ́ lọ wá lórí social media, àwọn bá ṣe ń wà náà, àbí káwélé yìí náà bẹ́ẹ̀ bí iznillahi ta'ala. náà kódà tó bá wù yín, àwọn ustavat kò necessary kó jẹ́ àwọn àsátìdà lọ́kùnrin, àwọn ustavat ṣe mọ̀ pé obìnrin ò ní fẹ́ ṣàbòsí fẹ́yìn obìnrin bíi tiyín. táwọn ọkùnrin bá tiẹ̀ fẹ́ ṣe, ẹ bi wọ́n pé tí wọ́n bá ní text tó recommend minimum apartment, kí ni text yẹn sọ. so àwa jọ fẹ́nu ẹ̀ kù sí ibi tó bá tó lágbára Ọlọ́run ọba. yes, in English, my response to that is this. I'm aware that one of the dua, one of those who call to Islam and the Sunnah in our land, answered this same question recently on the social media. And there was uproar in some quarters. People expressed disappointment with that opinion, thinking that he had said something for which, they disagreed. Just the same way some of our brothers recently expressed their views concerning the rampant abuse of sisters. When brothers
at will marry them and at will divorce them. And they felt that to discourage that practice, they could advise sisters to make themselves less cheap with regard to their dower, with regard to their mahar, that they should not make it so easy for brothers to jettison them. So if a brother paid through his nose to get a sister's hand, then he would think twice before he throws her away. And if he will need to spend much to marry another sister, he would reconsider very well. Well, this opinion too, there was a lot of uproar regarding it. And candidly, I felt whoever expressed any opinion about the deed, what we owe him is to question whether there is basis for it in the text of the deed that bind us. If we find texts that encourage what the person has said, let us endorse it. If we know texts against it, it is sufficient for us to say, no, this goes contrary to the text that we know. Now, there is no cause for name calling regarding that matter. The same way I want us to treat this matter of what is the minimum accommodation that a man must provide for his first wife, an existing wife, before he can think of marrying another one. So I'm saying, I'm giving it to you as an assignment, precisely because I know someone has answered the question. A prominent da'iyah has answered the question on the social media. So my assignment for you now is go and see whether there are texts or at least sayings of the older scholars regarding this matter that we can base any recommendation on, if we say this is the minimum that a man must provide before he can think of marrying a second woman. Also ask, ẹjẹ́ ká fi kún, ẹni tí ó fẹ́ fẹ́yàwó kejì nìkan kọ́ o, ẹni tó fẹ́ fẹ́yàwó kan ṣoṣo sílé elérò, ṣé mọ̀ kó jọra wọn náà? Torí pé nílé elérò náà wọ́n máa share toilet ni, wọ́n máa share kitchen ni. So gbogbo ń tá bá ti mú wá ní ìdájọ́ lórí ẹ̀, a máa fi kọ́ àwọn brothers náà yìí pé ìwọ tó fẹ́ fẹ́yàwó sílé tó jẹ́ pé wọ́n jọ máa share toilet ni, wọ́n jọ máa share kitchen ni, àti rí text àbá àti rọ́rọ̀ àwọn àfáà ṣáájú tó sọ pé kò ṣẹ̀tọ́, tó máa túmọ̀ sí pé minimum tọkùnrin gbọ́dọ̀ ní kó tó lè fẹ́yàwó ó máa jẹ́ kíni. Result tá bá bọ̀ la máa wá fi recommend fún our brothers. So mo fẹ́ kẹ́yìn náà ṣe ìwádìí yẹn. So please do your research on it. Then when we meet again, inshallah ta'ala, may Allah guide us to that which will be most pleasing to him. Yes. Assalamu alaikum sir. Alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Bismillah. Torí pé kò sẹ́lòmíì tó ń sọ̀rọ̀. Àbárẹ́ lòmíì tó ní nǹkan mìíràn fẹ́ sọ. Ok. Ẹ jọ̀ọ́ ẹ ṣì máa ní àǹfààní yẹn. Bismillah. Ẹ jẹ́ ká fún àwọn ní àǹfààní. Ọ fún mú tó wà lọ́hùn yẹn. Ẹ náwó kó lè rí. Alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Àmín àtẹ̀yìn náà. Mo fi gbé bóyá lọ sí pé bóyá kí àwọn brothers ní wọ́n tó lè ṣe tánilẹ̀. Bóyá àwa náà ní pé tọ́pọ̀ bá fẹ́ ṣe tánilẹ̀ tàbí fẹ́ kẹ̀kẹ́. Ó ṣe wúlá nìkan lóúnjẹ orí. Tánilẹ̀ tó bá ya tó bá obìnrin ní gan-an, òun gan jú pé wọ́n má fẹ́ lé òun. Bẹ́ẹ̀ni. So I think what we need to know is kí ni limit wa pé gẹ́gẹ́ bí èèyàn lọ rárá, we don't expect pé kọ́ fẹ́ fẹ́ àwọn olúwa paramount àwa rárá. Ẹni tọ́pọ̀ ẹ̀ ń ṣe dáadáa á yarí, ẹni tọ́pọ̀ ẹ̀ ò ṣe dáadáa á yarí. Is it not natural? No. But what's the limit? Okay. Drama, pé gbogbo drama wo láti ó tiẹ̀ ká lára gẹ́gẹ́ bí obìnrin. Because I think I'm feeling as if
their feelings is not bóyá lẹ́tọ̀ọ́ láti ní feelings pé bóyá nǹkan pé bóyá kàtàrà ni. Okay. Jazakallah khair. So, highest drama. Okay. That expect. The questioner says, it is not only first wives who exhibit jealousy when husbands want to take additional wives. Second wives also exhibit it. Third wives exhibit it. So she asks, is it not normal for a woman not to be well disposed to her husband being shared? Is it not natural? Are we saying that that feeling in them itself is abominable? Madam Bai, Tabani tọkùnrin bá fẹ́ ṣe thania tó túmọ̀ sí ìyàwó kejì wípé ula máa ń jowú àti gbálérò wípé tó bá fẹ́ fẹ́yàwó kẹta thania náà máa ń jowú àti gbálérò pé tó bá fẹ́ fẹ́yàwó kẹrin thalitha náà fẹ́ jowú ṣùgbọ́n èyí tó common jù owó thania ni pé oníyàwó kan tó fẹ́ fẹ́yàwó kejì la ṣe máa sọ pé alágbáyà ti ṣe thania kò túmọ̀ sí pé ìyàwó àkọ́kọ́ nìkan ló máa ń jowú. In fact ẹni tí wọ́n fẹ́ lé ẹni àkọ́kọ́ ń gbà mí owó tí ẹ̀gbọ́n tún máa peléke ju tẹni tí wọ́n fẹ́ òun lé lọ. ṣé àwọn pábòsí ládẹ̀ nìyẹn tẹ́nì kìíní bá lè ní àgbàmọ́ra ẹ̀ kí ni justification kí làwíjàre tí wọ́n ní láti fẹ́ ṣíwà fún gbà tó fẹ́ àwòlé ẹ̀. So mo rò pé answer ìpín kìíní nínú question sister mi. So tá bá ní thania mí ní thania nìkan àti mí ní thalitha àti mí ní well torí pé kò sí ìyàwó karùn-ún so ṣùgbọ́n tí nǹkan kan bá fà á tọkùnrin fi fẹ́ fi ìyàwó mi rọ́pò ìyàwó kẹrin náà àjòwú. Abala kejì ìbéèrè wọn ṣáà ń sọ yí pé kò wà natural kóbìnrin ó jowú ni ṣáà sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ láti ìgbà tá a ti ń sọ̀rọ̀ yìí èmi ò rò pé mo sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Fine, jazakillahu khairan. Now wọ́n ní tí wọ́n bá fẹ́ ìyàwó lé obìnrin kódà tọkùnrin bá ti ṣe dáadáa ọkùnrin á ṣe mo fẹ́ rántí wọ́ọ̀dù tẹ̀lé wọn gan wọ́n lóbìnrin á ṣe kí nìkan wọ́n lóbìnrin á tara yes ká má tiẹ̀ wá sọkùnrin tí ò ṣe dáadáa good ìtara yẹn jíjowú yẹn la sọ pé ó wà natural ibi tá a wà fi gbé ìtara yẹn yọ tá a fi gbé owú yẹn yọ ní ká wá ṣọ́ ká ṣàkíyèsí kó má mú akọlọ lọ́wọ́n ọba ṣé ń gbọ́dọ̀ mi yé asọ́nsìn a ní naturally ọkùnrin wà polygamous ẹ̀dá tọ́lọ́wọ́n ọba dá wa ni pé obìnrin kan kì í tó wa àwọn ọkùnrin tó bá normal ṣọkùnrin lè wá sọ pé ìyàwó kan lòun nílé ṣùgbọ́n is it not natural pé kóbìnrin míì wo ọkùnrin tó ti níyàwó ńlé ìdáhùn ẹ̀ is yes wàláhì tọkùnrin bá fẹ́ miss universe ó máa rí nǹkan kan tó máa wò lára ẹlòmíì ó tiẹ̀ lè wá jẹ́ something very stupid ẹ̀yin náà máa jẹ́rìí sí náà à ń rẹ́lòmíì téyìn ó ṣe mọ̀ pé why àbí ẹ̀yin kó máa béèrè pé why ẹlòmíì á ní kí ló rí lára ẹ̀ tóun ò ní bọ́lọ̀ ń ṣe dá wọn nìyẹn sọkùnrin lè wá sọ pé òkè torí pé ó ti natural pé káwọn feel fóbìnrin míì táwọn bá ti ní àwò kan lé ìyẹn ó máa wá jẹ́ àwíjàre táwọn bá ní side chick ìyẹn gan ló ń ṣàwọn tí ò ní Islam tí wọ́n fi máa ń ní side chick. Mo rántí ẹrú Ọlọ́run kan tá à ń fún nímọ̀ràn láàyè kan wípé sísítà kan tó fẹ́ tó jẹ́ mùsùlùmá tó lóun ò fẹ́ mọ́ kì bá sì wù wá kó fẹ́ sísítà yẹn ó bẹ́tà ju káfírà tó fẹ́ lọ. Ó ní rárá
ó lóun realize pé muslima yẹn tóun bá fẹ́ tó bá yá obìnrin míì máa wu òun níjọ́ tó ń sọ̀rọ̀ yẹn káfírà tó fẹ́ ó rò wípé ó lẹ́wà ju muslima yẹn lọ pé tóun bá fẹ́ ojú òun máa gbébì kan. Mo wá rántí pé wàláhì àtèmi àti àáfàá kan tájọ́ ń fún nímọ̀ràn a wá sọ fún pé ó kàn jọ mọ ayé ni o ò ní experience. Àwa kó tiwa sílé torí ẹ̀sìn Ọlọ́run ọba but a ní experience obìnrin ju ọyí gan lọ. O lè máa káàkiri kò ní chains of girlfriends o ò lè experience obìnrin because ẹni tó bá lè experience obìnrin ò ní sọ̀rọ̀ nǹkan tó ń sọ yìí wípé obìnrin kan ló fi pé perfect ni tó bá ti fẹ́ ojú ẹ̀ máa gbélé. Ẹni tá à ń sọ yìí lénìí arábìnrin ò sí lọ́dọ̀ ẹ̀ mọ́, wọ́n ti yára kódà wọ́n ṣe court marriage níbi tọ́kàn ẹ̀ balẹ̀ pé òun ti rí nǹkan tó ń wádé. Ìgbà tí wọ́n yà wọ́n court fún ní I think ṣé ò fẹ́ tó 5 years tí wọ́n fi ṣe léèwọ̀ fún pé kò gbọ́dọ̀ fóbìnrin mi. So at last ó learn lesson ẹ̀ in a hard way. Muslima ló wá padà fi rọ́pò ẹ̀. Ibi tí mò ń lọ gan rèé wípé tọkùnrin bá ní torí pé ẹ̀dá tọ́lọ́run ọba dá yìí ò lè fi gbogbo ohun tí ó ń jẹ́ ọkàn ẹ̀ nífẹ̀ẹ́ obìnrin kan kó má ṣojú kòkòrò obìnrin míì, ìyẹn ti wá jẹ́ justification pé tóun bá misbehave ọba tó dá ẹ bẹ́ẹ̀ náà ló wá pa ẹ́ láṣẹ pé ọ̀nà halal wà tó lè fi satisfy ètò ìdámọ̀ ẹ̀ yìí. Tó o bá ti rọ́nà halal yẹn tọ̀ kó ṣe kí ni kò mú sùúrù. Irú ẹ̀ tí yín náà ó wà natural pé kéèyàn ó jowú, ọkùnrin náà ń jowú bẹ́ẹ̀ ni. Ó kàn jẹ́ pé àdánwò tí ó wà níbi owú ti wá àdánwò tó bá tó fi tí òfin tọ́lọ́run ṣe láwa lórí àdánwò tó ní kó bá wá kò tó ti yín ni. So ẹ̀yin tó wá dá bó ṣe dá yín tó dá owú mọ́ yín tádánwò yẹn pọ̀ síbi owú jíjẹ fún yín a sọ pé yes it's natural for you to feel jealous but it's not natural for you to misbehave because of jealousy. Ṣé gbọ́ yàtọ̀ èyí nǹkan tá à ń sọ nìyẹn. Ẹni téyìn ò nífẹ̀ẹ́ lèyìn ò ní kíá wípé ó fẹ́ fẹ́yàwó mi. Ọkùnrin ò ní fẹ́ kí ọkùnrin míì tiẹ̀ kọjá kó fara gbóyàwó òun àfi tí ò bá kíá nípa ẹ̀ rárá. Arówú náà nìyẹn. So kẹ́ ẹ feel like pé ẹ̀ ń lose nǹkan tó precious sí yín, that is natural. But yìí tá a wá fẹ́ ni pé kẹ́ ẹ wá rántí pé tòun ti bí feeling yìí ṣe wá rí àwọn nǹkan kan wà tọ́lọ́run ọba ní mi ń gbọ́dọ̀ ṣe. Kí wá làwọn nǹkan yẹn? Ibi tá à ń lọ gan-an nìyẹn. Kó wá jẹ́ pé torí pé àwa fẹ́ kó wáyé out of owú àwa ní bìkítà nípa pé intẹ́sìn Ọlọ́run ọba sọ rèé. Àwa fi owú tó ń ṣe wá yẹn àá fi justify gbogbo misbehaviour. Ìyẹn gan-an lọ̀ràn. Ìyẹn gan-an lọ̀ràn. Òun ni mo sọ fún yín pé wọ́n ránṣẹ́ sárábìnrin kan pé ustad báyìí ní kí wà tọkọ ẹ̀kẹ́ róhun níjọba yìí. Ọkọ ẹ̀ ní bódà ṣe gbọ́ pé ustad yẹn pé òun gbogbo ohun tó ti fà á kékọ́rí pé òun ò tún bá ṣẹ́nu léyìí mọ́ ó bẹ̀rẹ̀ sí ní ṣe padà. Tó túmọ̀ sí pé òun náà mọ̀ pé owú tóun ń jẹ kò justify behaviour òun. Kò dẹ̀ ṣe é sọ wájú ustad yẹn pé tòun ti bóun ṣe kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹ̀ tó òun tún ń ṣe àwọn nǹkan báyìí. Nǹkan tá à ń sọ náà nìyẹn. So ká má fi owú ká má fi dá àlà Ọlọ́run ọba kọjá point of the bẹ́ẹ̀ lọ but ká feel owú no problem. Ká manifest owú yẹn in a good way làwọn ń bẹ lọ́wọ́ ọba fún òun tí mò ń sọ nìyẹn. Tó bá jẹ́ jùzọ̀ àwọn àmà ni mo há Quran tèmi dé kó dẹ̀ fẹ́ sísà tó ti há tàbárákà dé kémi náà wá decide pé okay gbogbo wíwọ́ kiri ẹ̀mí ìwọ́ kiri mọ́ before the end of the year máa parí Quran mi. Ṣé àwọn kó wú dáadáa nìyẹn? Owú ni but owú dáadáa ni. Káwo nǹkan míì tá a mọ̀ yí pé ó dáa tẹ́sìn Ọlọ́run ọba fẹ́ tá a rò pé nìkan ní jù wá lọ. Ẹni tó jẹ́ pé kọ́kọ́ tó fẹ́yàwó kejì kì í fẹ́ gba àṣẹ ọkọ ó stubborn. Ọkọ wá fẹ́yàwó kejì ó wá rí i pé báwọn kan ṣe máa ń sọ àwọn feminist wọ́n á ní ẹrú ló jẹ́ fún kó tó pàṣẹ ìyẹn tí obey.
òun náà dẹ̀ mọ̀ ula náà mọ̀ yìí pé wọ́n láṣẹ kan ṣoṣo la lè kọ̀ àṣẹ tó bá tako tọlọ́run tó kọ tànẹ́bì àwọn tó ń sọ tẹ́lẹ̀ kì í ṣe pé ó tako àṣẹ ọlọ́run ayọ̀ náà ni pé rárá òun ò ṣe bẹ́ẹ̀ ó kàwé èmi náà kàwé ni pọ̀tìgbà tán fẹ́yàwó le ó wá wò pé eléyìí ó dàgbẹ́ rú leléyìí o tó bá fẹ́ jowú dáadáa kóun náà compete lábala yẹn kí ni kó ṣe kóun náà rọ̀ fọ́kọ́ kú ju bẹ́ẹ̀ náà lọ mo dẹ̀ emphasize ẹ̀ fún yín wàláhì tẹ́ ẹ bá bí ọkùnrin mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n wọ́n á sọ fún yín pé kò sí bóbìnrin ṣe lè wù kó rẹwà tó tí kì í bá ṣẹni tó rọ̀ fọ́kọ tó ń òbí ọkọ tó ń respect ọkọ ẹ̀mí ọkùnrin ò kì í sábà fẹ́ sílẹ̀ sí wọn lára point tí mo fẹ́ kẹ́ understand nìyẹn ẹlòmíà rò pé bóun bá ṣe le tó lẹ̀rù á ṣe bá ọkùnrin yẹn well àwọn ọkùnrin tí ò tọkùnrin ìbẹ̀rù yín lè mú ọmọ fẹ́yàwó mi o but èmi ò bẹ̀rù mi ń bẹ lọ́run ọkùnrin bẹ́yẹn fún yín obìnrin náà kì í fi ọkùnrin tí ó jẹ́ bí obìnrin náà àdúrà táwọn ṣe ni pé kọ́lọ́run má yọ fìlà lórí wa kó fi ìjáàbù rọ́pò tọkùnrin bá ti ń bẹ̀rù àti fẹ́yàwó mi torí pé ó lè fojú òun hàn èèmọ̀ ó ní pé he is not in charge ṣèbẹ́yìn ń fẹ́ kọkùnrin wá in charge ẹ jẹ́ ń sàn kankan fún yín báwọn ọkọ yín bá ṣe rí ṣẹ́gbọ́n mi bẹ́ẹ̀ lẹ́ ń bẹ lọ́n káwọn ọmọ yín rí o torí model táwọn ọmọ yín máa wò láwọn ọkùnrin yẹn obìnrin tó bá jẹ́ pé kọ́kọ́ wọlé kó máa fi orí ẹ̀ draw circle ni in tó ń sọ fọ́mọ tiẹ̀ náà ni pé ẹni tóun náà fẹ́ lọ fẹ́ jọ wájú bí dádì ẹ̀ ṣe máa ń gbàgbàkúgbà yẹn bẹ́ẹ̀ náà ni kó gbàgbàkúgbà fún ẹni yẹn pọ̀tẹ́ yóò obìnrin ò wá nífẹ̀ẹ́ gbà tó bá dìgbà yẹn ẹ wá rántí pé rárá ẹbí ìwọ lọkọ tẹ́yìn ń sọ fún sìn gbà bẹ́ẹ̀ fún bàbá ẹ̀ náà so lesson tó wà ń bẹ̀rẹ̀ wípé owó dáadáa àlè jẹ́ kídẹ̀ lówó dáadáa owó tí a mú wa ṣe nǹkan tọ́lọ́wọ́ bá yọ́nú sí tàǹdẹ́bí pè wá sí kò rọrùn bẹ́ẹ̀ náà mọ̀ pé kò rọrùn ní wọ́n ṣe ní ọlọ́run fi dán yín wò ní lágbára ọlọ́run gbogbo a máa débi téèyàn ò ti ní mọ sí ní òwú mọ́ lálùjánnà ṣe mọ̀ pé àwọn ìyàwó tọ́lọ́run kọ fọ́kùnrin bẹ́ẹ̀ tó pọ̀ ju táyé lọ but in tó máa ń mú ajowú yẹn ọlọ́run ọba yọ kúrò ní mọ tó ń jẹ́ owó lálùjánnà ọlọ́run má ṣe léwọ̀ ẹnì kọ̀ọ̀kan wa so for the time ta fi wà ń bí ká máa rántí pé temporary place níbí yìí and challenge test tiwa lélẹ́yìí tá a bá pass ń bẹ̀ ó súnmọ́ wàláhì kéèyàn pass in many other areas. I've said so much. I said the mere feeling of jealousy is natural, and nobody says a woman has no right to have that feeling. Men feel jealousy too, even though men feel it more. I mean, rather, women feel it or they exhibit it more than men. Men also feel it, and this is why no man, except the youth, would take kindly to another man rubbing his body against his own woman. But what is prohibited is for a woman to justify acting against the instructions of Allah and the Messenger by saying jealousy is natural. The same way, men could say having desire for more than a single woman is natural in men. But does that justify having side chicks? It doesn't. If you want to exercise that nature in you, you want to exhibit it in a halal manner, then take another wife, if you are able to do so. So if women want to show their jealousy in a manner that is halal for them, there are many ways they can show that jealousy, and it will be perfectly halal. And I've given an example. If a woman is stubborn, she does not readily obey her husband because as part of the challenges of modern times, she feels she's as educated as he is, or even more educated. And sometimes something in her says he shouldn't be backing orders at her. And I tell you this, no matter how beautiful a woman is, if she doesn't respect the man,
and does not obey him, it will at least limit his love for her. It will at least limit his love for her. And if he finds another woman who readily gives him what he's looking for, he's likely to find himself leaning towards her. Wallahi. So, if a woman wants to show her jealousy in a good way, if she realizes that her co-wife has more of the love of the husband on account of something good that she does, which she does not do, she should try to surpass that second wife or third wife in that aspect. If all you know of the Quran, all you've memorized of the Quran is Juzu Amma, and you know you are married to a person who values the deen, then surprise him. Resolve to memorize the entire Quran in 2 years, 3 years time, or more. Resolve that you will improve your Arabic to be able to even teach your kids. If it is something else you think the man likes in that co-wife, try to surpass her in that good thing. That's all. You are exhibiting jealousy, but in a positive way. But to say on account of jealousy, anything you do should be understood as natural, no. No scholar will permit that. So, Bushi Jenny. Now. Now. Okay. Now. Ó máa ń pẹ̀lú nǹkan tó máa jẹ́ kóbìnrin ó rí owó tẹ̀ mọ́lẹ̀. Bẹ́ẹ̀ni, mo agree. Àti ní tí obìnrin bá tí wọ́n bá ṣe ẹ̀gbẹ́ nínú ọ̀sẹ̀ pé níbo obìnrin yẹn tún ṣe máa rí tó ṣe máa ṣe ó tún máa ń pẹ̀lú nǹkan tó máa ń jẹ́ kóbìnrin wò pé mo jù wọ́lẹ̀. Tí a bá agree pé lóòótọ́ it's natural obìnrin láti jù ú. I think there is the way you can handle it. Bẹ́ẹ̀ni. Ní àsìkò yẹn, wọ́n fi pé nǹkan tó ọkùnrin ní láti mọ̀. Alhamdulillah. How do you handle it when it started? No. How do you see it? Ó gbé gbóná wá, ó gbé gbóná padà fún. No. Kò lè toro stars. No. Ẹni tó ń bọ̀ gan ò lè bá dáadáa. No. Ìgbà náà ṣe kóbìnrin tó ń jà gan ó ṣe é kó jẹ́ ife ẹni tó ń bọ̀ ló ń jà púpọ̀ àlè understand ó nígbà tẹ̀lé ẹ bá wọlé kan tó mọ̀. No. Like irú question kan béèrè pé ẹ tó bá ti fẹ́ dúpọ̀ sọ́fẹ́ fẹ́yàwó lé pé tó ń jà ṣó ní right. Tó ẹ ti kọ́ wa ẹ ti jẹ́ mi ò ẹ ṣàkọ́ wa ẹ ti àwọn limit kí ni is ìbọn tó kù ní. Ẹ má ti expose answer yẹn. Káwọn èèyàn lè ṣe research yẹn now. Bismillah. Sáníyà tó fẹ́ pẹ̀lú ńlá. Now. Tọ́kọ́ wá fún tó wá pupa. Now. Lẹ́yìn yàrá ẹ̀. Now. Tó bá ti ń jáde nínú yàrá ẹ̀. Now. Ó gbọ́dọ̀ máa wọ̀ ìṣúná. Why? Ṣé kí wọ́n ti ní grown-up children tó jọ́kùnrin? Okay. Àwọn ọkùnrin wọn ti dàgbà. Sáníyà yẹn kó ọmọkùnrin ẹ̀ wá. Àwọn ọmọ Ula wọ́n ti dàgbà. Àwọn ọmọ okay. Tí o bá ṣe wọ jìbáàbù ó máa wọ small hijab. Rárá ṣe bí ìyàwó bàbá wọn ni. Ìyàwó bàbá wọn ni. Bẹ́ẹ̀ second reason tí wọ́n ní pé. No, ẹ ṣe sùúrù ẹ jẹ́ ká yanjú ìyẹn o. Lórí ẹ̀ náà ni. Ohun tẹ́ ń present yìí mi ò rò pé correct mo ṣe ń sọ bẹ́ẹ̀. Ṣé mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé nǹkan tó máa ń gbé ọ̀rọ̀ wa nǹkan tí àwọn sisters ń go through lábẹ́lẹ̀ gbogbo ẹ̀kọ́ ló máa ń fún. Ṣẹ̀rí tẹ́ ẹ bá ní wọ́n fẹ́yàwó lé ẹnìkan tó ti láwọn ọmọkùnrin tí wọ́n ti dàgbà ìyẹn Ula ìyàwó tó wá fẹ́ lé ló ṣe lọ́rùn ọyàn kó máa wọ hijab tó wá fẹ́ jáde sí pálọ̀ àbí màá ní gbólótì èèyàn súnà táwọn ṣe ìkọlù kọ bẹ́ẹ̀ torí pé ìyàwó tí wọ́n fẹ́ lé sísítà wa yẹn bí ìyá ló jẹ́ fáwọn ọmọ yẹn èèwọ̀ ni wọn ò lè fẹ́ra forever
so nǹkan tí ìyá tó bí wọn lè expose fún àwọn ọmọ yẹn òun ni fáníà náà lè expose fún wọn. ṣé yẹn clear? so tí sísà kan bá níyẹn ní ìnira tó ń feel á ní ignorance ẹ̀ ló ń fún ní ìnira yẹn kì í ṣàbúrò fún ní ìnira. ignorance sister ni kò lè bá ọkọ jà. kò nídìí kó múra là ń sọ yìí, kò nídìí kó múra extra fáwọn ọmọ yẹn ni mò ń sọ yìí. ọkọ aláìmọ̀kan lọ́kọ yẹn, aláìmọ̀kan lọ́kọ yẹn. alákọ̀ọ́kọ́ ni pé ó máa múra kí nítorí pé ìdálé ẹ̀ ó máa jẹ́ kí ó máa ok ó dàbí pé mo ti gbọ́ yíyé, mo ti gbọ́ yíyé. ṣé mọ̀ pé tóbìnrin bá wà pẹ̀lú ọkọ ẹ̀ tó jẹ́ pé àwọn nìkan náà wà lápàtmẹ́ǹtì kò sí múra kan tí ò lè mú, àbí tóbìnrin bá decide pé fọ́rífọ́rí aṣọ lòun fẹ́ wọ̀ ó lè retí pé tó bá di time táwọn ọmọ gan ò sí around when the children are on holidays, àbí gbogbo orú nǹkan tó máa ń wọ ọkùnrin òun á máa wọ̀ fún. ìgbà táwọn ọmọ tiẹ̀ wà nílé ṣé gbogbo orú nǹkan tó wù ló lè wọ̀ fún? Of course not, of course not. àwọn nǹkan kan wà tó yẹ pé bàbá ò ní fẹ́ kí ìyá tó bí wọn gan ó wọ̀ fóun lójú àwọn ọmọ ẹ̀, but tóun àti ìyá wọn bá jọ ní separate apartment táwọn ọmọ ní ẹnitọ́lọ́run bá kẹ́ tó kó àyè kan fáwọn ọmọ tóun àti ìyàwó ẹ̀ ní enclosure táwọn ọmọ ò lè jáwọ́ anything tó wù wọ́n lè máa wọ̀ fúnra wọn bẹ̀, but tó bá ti jẹ́ pé àwọn ọmọ á máa ní access sí wọn at any time kì í ṣe gbogbo nǹkan tó bá wù ìyàwó yẹn wọ̀ lọ́kọ tó jẹ́ muslim máa fà á. ẹ̀yin náà ọmọ minimum téèyàn gbọ́dọ̀ bò náà fáwọn ọmọ tó téèyàn bínú. so tọkùnrin bá wá ní torí àwọn ọmọ ìwọ tá a fẹ́ léwúlá àbí wúlá fún rẹ̀ lápá láṣẹ pé o ò gbọ́dọ̀ má wọ aṣọ tó jẹ́ minimum báyìí, màá ní mo understand, but bí jìlbábà àti hijab kò sáṣẹ ọlọ́run kan tó sọ yí pé ìyá gbọ́dọ̀ lo hijab nínú ilé fáwọn ọmọ ẹ̀. no, bí wúlá ò ṣe nídìí láti wọ̀ ni fáníà ò nídìí láti wọ̀. so tọkùnrin ẹ bá já àìmọ̀kan tiẹ̀ ni a correct ẹ̀, ìyẹn la ṣe ní kí wọ́n máa wá sí halqa. Transpect yẹn clear sister? Barakallahu fik. ẹ ṣé gan ni. Yes, we are going to hang it up here. Our sister drew our attention to the fact that some men don't assist women when they want to misbehave uncontrollably because of the nature in them that abhors sharing their husband with any other person. And it is expected that a mature man would understand the need to be extra kind and extra patient with his wife in that situation. But if men become more mature in handling women, even those who initially object to having a second wife share the husband with them will eventually succumb. So she drew attention also to situations where men command their women not to appear in the common sitting room except dressed in a particular manner. She mentioned dressed with the hijab, and I said there is no need for that, because a second, third or fourth wife is very much a mother to the children in the family. But a man might say, I don't want you to appear in the parlor in hot pants or wearing shorts, exposing your thighs. It is possible for a man to say that. If he says that, it is not too much of a man to say. In fact, he may even say it with respect to their mother. Now, I know some women desire to flaunt all their gifts for their husbands. If they live in an apartment where only the woman and her husband have access to themselves, if a woman decides to go about without bra, without anything, it is her husband. But when the children can come in at any time, no sane man would encourage that a woman goes about without anything on top and with scanty underwear
even when the only people in the apartment are her own children. So any man who commands his wife that she has to appear in hijab, not even to talk of jilbab, while in the matrimonial home, that man is excessive. The deen does not impose that on our women. So that's the summary. Sister mi wá fi kankan kún tí ó yẹ kí n má sọ̀rọ̀ bá. Afẹ́kọ́kùnrin wa understanding kó mú sùúrù. Wọ́n ní bọ̀tọ́kùnrin bá wá ní rárá authority ni òun dẹ̀ máa lò ó máa jọ bíi pé kò help obìnrin yẹn láti farada nǹkan tí ò rọrùn fóbìnrin láti farada. Ẹ̀yin sisters mò ń bi léèrè, ṣó máa ń ṣẹlẹ̀ táwọn ìyàwó àwọn bọ̀dá yín tí wọ́n á tayọ ààlà nítorí pé bọ̀dá kan fẹ́ fẹ́yàwó kejì táwọn agbọ́n máa sọ pé kí ló rán pẹ̀lú ẹ̀? Tí ò bá ṣẹlẹ̀ family tí ó ń ṣẹlẹ̀ family tèmi, a máa rí nínú àwọn relations ẹni tí a fẹ́ lo ẹ̀tọ́ tọ́lọ́wọ́n ọba fóun láti fẹ́yàwó léyàwó, tíyàwó tó wà nílé a fẹ́ misbehave, àwọn ẹbí àdèmà sọ pé kí ló dé, ṣé ìwọ ni kọ́mọ wá fẹ́yàwó lé ẹni? Ó dẹ̀ dá mi pé kò fẹ́ sí ìdílé tí ò kí ń ṣẹlẹ̀. Kí ló máa ń sún èèyàn dé level yẹn ni pé tá a bá rí pé obìnrin tí wọ́n bá ń lé yẹn ó fẹ́ tayọ ààlà nínú owó jíjẹ, so tóbìnrin bá show displeasure ó wà natural, tọkùnrin náà pẹ́ tiẹ̀ tó wà reassuring pé gbogbo tó ń pẹ́ láyà fọkànbalẹ̀, lágbára Ọlọ́run mi ò ní mọ̀ ọmọ ṣàbòsí sí ẹ. Kí ló ń rò pé àti ìkọ́lé Ọlọ́run á ṣe? Mo pàdé ẹrú Ọlọ́run ọba kan ní hajj, wàláhì fúnra rẹ̀ ló sọ fún mi, ó ní ńgbà tóun fẹ́yàwó kẹrin lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ àrísìkí tóun fi kọ́lé. Ẹni tí mo wá ń sọ yìí lénìí tí wọ́n bá ní ká máa ka àwọn olówó máa ronú kan nínú àwọn ọmọ ìyá ọ̀rọ̀ pé wọ́n nílé kọ́. Ẹnìkan ròyìn skul nílùú wọn pé skul àwọn alùsùnà tó gbajúmọ̀ tó dẹ̀ lókìkí nílùú àwọn ẹni báyìí báyìí lórí wallahi ìjọ tó ń sọ mo wá rántí nǹkan tàjọ sọ ní hajj. So ọ̀rọ̀ ilé kọ́, one of the biggest school tó jẹ́ tàwọn alùsùnà nílùú wọn lénìí ẹni yìí ló ní. Ó dẹ̀ sọ fún mi ní hajj pé ó ní wallahi òun fẹ́yàwó kẹrin, in fact ẹni tó fi ṣèyàwó kẹrin uniform person ni. Ṣé mọ̀ wípé èèyàn á rò pé kí ló sún dé level yẹn, ẹ̀yin ẹlẹ́ẹ̀kẹrin lọ́nà tó ju ṣá. So àwọn nǹkan tó máa ń pa obìnrin láyà kéèyàn fi wọ́n lọ́kàn balẹ̀ pé má bẹ̀rù. Ṣùgbọ́n lómi ẹni tó wà reasonable ní reassurance á ṣàǹfààní fún. Ẹni tí ó wà reasonable ó lè takú pé rárá ẹ̀tọ́ òun ni wọ́n fẹ́ fi dùn, irú ẹ̀ ló máa ń mọ́kùnrin wá sọ pé mú sùúrù, kì í ṣe ẹ̀tọ́ ẹ ní kó sọ pé mi ò lè fẹ́yàwó mi, àwọn ẹ̀tọ́ ẹ tí ṣẹ̀ríà láàlẹ̀ báyìí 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 tí n bá jàǹbá ẹ nípa àwọn ilé ìfẹjọ́ mi sùn. Bọ̀kọ̀ wá ní o ti láṣẹ pé mi ò gbọ́dọ̀ fẹ́ mi, ìyẹn lèmi ò ní gbà fún ẹ. So àṣetánì kì í jẹ́ ká rántí yẹn, carry act immediately sí bá a ṣe feel lọ́nà tó wù wá, àṣetánì a máa support fún wa. So àtẹ̀mí àtẹ̀yìn Ọlọ́run má jẹ́ ká ṣetánì jẹ wá lérè o. Tó bá ti ń ṣẹlẹ̀, mo bẹ̀ Ọlọ́run ká wà nínú ẹni tí a lè máa bira wa léèrè wípé ṣẹ́tọ́ mi dé level yìí kí n tó ṣì wà bò. Ṣé nǹkan tí mo gbọ́ fáwọn àáfàá sọ ṣó tú mi sílẹ̀ tí n bá ṣe báyìí? Ẹ jẹ́ fún ní typical example kan. Ẹnìkan ní challenge pẹ̀lú ìyàwó ẹ̀, ó pa ìyàwó ẹ̀ láṣẹ pé kó jẹ́ káwọn ọmọ òun ṣe nǹkan kan. Ó wá ní rárá àwọn ọmọ ò ní ṣe. Kí ló dé? Ó lóun ní wọn ò ní ṣe náà ni. Ó wá bi ìyàwó ní ṣáwọn ọmọ tèmi àbáwọn ọmọ tó kó wájọ́ tó ń bọ̀ bí. Ṣé àwọn pé question yẹn tọ́? Torí pé a fẹ́ kí ìyá kó kọ ẹ̀yìn àwọn ọmọ sí bàbá wọn torí pọ́n fẹ́ ìyàwó le. Sísítà wa dá lóhùn wípé ṣáwọn ọmọ tèmi tọ́ àbí tí wọ́n tọ́.
mò ń bi léèrè ṣé n tó jókòó tí wà ní halkọ la máa expect kó máa ṣerú ìbéèrè yìí wípé ó fẹ́ kọ́ ẹ ó ń kọ́ àwọn ọmọ kan disobey bàbá wọn nítorí èyí tí ò tẹ́ lọ́rùn tí wọ́n ló wáyé. Bàbá wa ní àwọn ọmọ tèmi tí mo bí lòun kọ́ sí mi yìí, ó wá ní bẹ́ẹ̀ ni àwọn ọmọ tèmi tọ́ ni. ṣerú eléyìí màá wá ní mo wá mẹ́wù lọ́rùn pé wọ́n ní kí n wá bá jókòó, mi ò ní fi pé mo fi táà mi ṣòfò. Nǹkan tá a expect today whatever tí wọ́n bára wọn fà ó pa àwọn ọmọ láṣẹ. Ìyá ló yẹ kó sọ pé etí ẹ̀ di ni ìwọ kan dádì yìí ń bá wí ni. Tó bá tiẹ̀ fẹ́ jowú lórí pé wọ́n fẹ́yàwó lé àárín òun àti bàbá ni bọ̀ kó wá kọ ẹ̀yìn àwọn ọmọ sí bàbá ó dẹ̀ ń ṣẹlẹ̀. A wá béèrè pé kí láǹfààní ojú tẹ́ bò jìlbáàbù tó ń wọlẹ̀ kí láǹfààní ẹ̀ limadha ta'allamna wa ma fadlu ilmina kí la torí ẹ̀ kẹ́kọ̀ọ́ ta torí ẹ̀ wá mọ̀ kí ni iyì tó wà nú ìmọ̀ yẹn idha lam yufidna kullu ma nata'allam tó bá jẹ́ pé gbogbo ń tá mọ̀ yẹn ò ṣe wá láǹfààní bí ta ti ní ìdí ẹ̀. So nírú situation yẹn nǹkan tá a fẹ́ kó rántí ni pé ẹ̀tọ́ ẹ̀ ni pé kó pa àwọn ọmọ ẹ̀ láṣẹ kan wò bí ẹ̀ kódà tí ò bá tẹ́ mi lọ́rùn Musaddiq kan nọ́mbà wì náà ṣé nǹkan ò ṣe orí ẹ̀ ọmọ yẹn náà mọ̀ pé mọ́mì even though n tí dáàdì ṣe ń dùn mọ́mì ò fẹ́ tayọ àlà akẹ́kọ̀ọ́ dáadáa bọ̀ tó ń kọ́mọ sí bàbá ẹ̀ torí pé wọ́n fẹ́ fá ní àlẹ́ ẹ̀ irú àwọn nǹkan yẹn làwọ̀ ò fẹ́ kó máa ṣẹlẹ̀ láàárín wa but owó is natural. So anytime tá bá ti fẹ́ gbégbésẹ̀ kan ó lè jáwọn ọ̀rẹ́ ló máa kọ́ wa wípé má rìndì má ṣe léyìí ẹ̀yin ẹbìra yín pé ṣé nǹkan tó kọ́ mi yìí ṣé n táwọn àáfàá fi kọ́ wa ni tó bá jẹ́ no ọgbọ́n yín nínú kẹ́ẹ̀gọ́ ni o. So ọlọ́run á ṣe rọrùn fún yín. Ẹni tí ọlọ́run ní káàárín òun àtọkọ ẹ̀ kó gún régé ọlọ́run má dàrí wọn rú. Ẹni tí ó wà dàrú ọlọ́run ò ní fi kún yín. Àwọn abẹ́lọ́n àwọn tí wọ́n ní challenges nínú àwọn nǹkan tá à ń sọ yìí kálukú á máa mọ̀ lórí ẹ̀mí ẹ̀ bóyá òun lòún ṣàṣejù kó gbìyànjú kó make you turn kó bẹ́lọ́n kọ́lọ́n foríjì wá kọ́lọ́n ṣẹ́rí ibi tó yẹ kó dùn fún wa bí ilé ọkọ wa ò sí wàláì téèyàn ò bá rí dùn nílé ọkọ ibo ló fẹ́ wá sí torí ilé ọkọ náà là ń bẹ́lọ́n pé ká dákẹ́ sí kò sẹ́ni tó bẹ́lọ́n pé kóun ṣe marriage for 6 years kóun kọ́gun sílẹ̀ àwọn padà. So ibi tó yẹ pé bẹ́ẹ̀ la fẹ́ dákẹ́ sí àfi ká gbìyànjú ká sapá bíbẹ̀ ṣe máa dùn. A wá rí i pé owó òra dùn lé ọkọ lè lówó kíyàwó náà ní tiẹ̀ tí wọ́n á dẹ̀ máa rán àdánwò àìdùnnú síra wọn. Ṣùgbọ́n ṣe tí páyọ̀ lọ́nba wà fọ́kọ tó wà fúnyàwó tí kìíní kejì wọn tí wọ́n ń fi páyọ̀ Ọlọ́run bára wọn lò wallahi tán bá tálíkà ẹni téèyàn ẹ̀ ń bì ní wọn. So eléyìí mo bí Ọlọ́run bá yí pé Ọlọ́run má jẹ́ wọn wá o. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك وصلى الله على محمد وعلى آله وصحبه أجمعين. ẹ má gbàgbé assignment wa tó bá di next weekend. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ṣé màá lè gba questions? Okay. Mo rò pé kò sí ní ìfún questions mọ́kẹ́ àbí? Okay. Bismillah. Alaikum salam. How are you? Now, ẹ bá fún ọ ní mic. Alaikum salam. ورحمة عليكم السلام ورحمة الله وبركاته. Kọ́dà kan bá wà tó jẹ́ pé gbogbo ọ̀gbà tó bá fẹ́ sanwó lé ó máa pé family meeting ẹjọ́ o mo fẹ́ sanwó lé o mo lọ bá mi fara da àwọn nǹkan something like that. Kò wá ń ṣe owó lé nìkan bóyá àwọn nǹkan míì náà bẹ́ẹ̀. Today sọ pé even gan tó bá fẹ́ ṣe nǹkan fáwọn ọmọ ẹ̀ ó máa ń sọ fún ìyàwó pé ìwọ sì máa ní sùúrù fún tiẹ̀ o tòun sì ń pé ó ti wá ń jọ lójú ìyá pé ṣé òun náà wá ní ráìtì òun kò ní pé tí wọ́n ṣe ráìtì àwọn ọmọ fún àwọn èèyàn òun náà sì ní ráìtì òun tóun ní láti gbà ní ọwọ́ ẹ̀ so wọ́n rò pé ẹni yẹn ṣàǹfaradà ó faradà ìgbà tó wá yá ẹni
ẹni yẹn ṣàyàrí pé irọ́ òun náà ní àwọn nǹkan tóun náà ní láti fẹ́ rà nǹkan báyìí tóun need so ó lè tí wọ́n fẹ́ máa sọ ní pé ó ti ẹ̀ kó máa dúpẹ́ ṣé àwọn ọmọ iná lòun sanwó sùkúù wọn òun ra nǹkan fún ó yẹ kí ẹ náà ti tó ẹ̀ so start irú bọ́dà yẹn tí wọ́n fẹ́ sọ pé òun fẹ́ lọ ṣe fania tíṣà yẹn kó wá stand firm àdáta yẹn pé irọ́ kó tó lọ ṣe fania o gbogbo responsibility tèmi náà ó ní láti gbọ́ so irú sísà yẹn tó wá fárígá ṣé ipò bẹ́ẹ̀ yẹn ó tó láti jà fún wípé o ní láti san responsibility tèmi náà kó tó di wípé ó máa kó tó ronú ìyàwó kejì. bẹ́ẹ̀ ni sà. mo bẹ̀yìn torí tọ́lọ́run ṣàárẹ́ ni tó lè dáhùn question yẹn jazakillahu khairan ó bá fún mu yẹn ní mike. ẹ̀yin imagine pé wọ́n kó ẹjọ́ yẹn wá síwájú yín alaikum salam wa rahmatullahi wa barakatuh. Naam. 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 Lọ́kàn tí ìgbà tí àbá bẹ́tẹ̀ tẹ̀ fóun fẹ́ ṣe fáníyà ló mọ wá dà Naam. something like this náà ni. Naam. Okay fine ọmọ pẹ́tọ́ ẹ̀ ni. Naam. Kó ṣe ìtọ́jú ẹ̀ kó dẹ̀ tọ́jú àwọn ọmọ. Naam. Bọ̀ ó fi dùn ẹ́ wọ́n mú mára ò fún anybody. Naam. Now o ní láti láti pariwo síta. Ó ní right. Fáníyà fún ọ̀rẹ́. Ó ní right. No mo ń tẹ̀ láti bọ́ tó ẹ̀kọ́ tó mú yẹn ṣe. Àwọn sọ bẹ́ẹ̀ bọ́tà endorse ẹ̀. Ẹ̀ka ló ti pariwo síta táwọn èèyàn ti dá sí ní táìmù. Sọ́dọ́kọ̀ wù ṣe ń gbà yẹn ni. No. Ẹ ṣe à ń bọ̀. Ṣé ni mo sọ pé mi ò ní ṣàbòsí? Tí n bá mọ̀ pé tọ́ mi ní kinní yìí, ṣùgbọ́n mo decide láti jù sílẹ̀. Ṣé ń gbọ́ mi dáadáa? Nǹkan tó bá jẹ́ sọ́dọ́kọ̀, time tó rọ̀yàn lọ́rùn, èèyàn ṣe, time tó fi pé kò wò ń ṣe ládá ẹ̀ ní òkàn ní so tó bá jẹ́ pé ńgbà tó jóun nìkan ni ó láwọn kankan tó fi assist brother yẹn ìgbà tí brother dẹ̀ lóun fẹ́fẹ́ àwọ̀ kejì ó dẹ̀ fi pé kò tí ì tó ṣe bóyá sádọ́kọ̀ tí mò ń ṣe fún un ni ò jẹ́ kó mọ̀ pé òun ò tó ṣe mi ì ṣe sádọ́kọ̀ yẹn mọ́ tẹ́nìkan bá ní sísà yẹn ló jẹ̀bi wallahi kò jẹ̀bi nínú àwọn ẹ̀tọ́ yìí táwa ń sọ nìyẹn pé èyí tó jẹ́ tíyàwó ní fi dùn yìí èyí tó jẹ́ tiwọn yẹn náà má fi dùn wọ́n but tòun ti bẹ́ẹ̀ náà question yìí ṣe dáhùn. Okay sir. Okay question wọn ni pé ṣé máa tọ́jú mọ̀ ń tọ́jú àwọn ọmọ. Okay wọ́n kọ́ ní ó ṣí láwọn èèyàn lé brọ́dà náà rí kó tọ́jú sísà tí ò bá ti tayọ pé ókè o àwọn ẹgbẹ́ mi lò mọ́tò èmi náà fẹ́ lò mọ́tò mi. Jazakillahu khairan. Kó fún ilé tó yẹ so it's part of. Jazakillahu khairan. Summary nǹkan tẹ́ ń sọ rèé àìtọ́jú ìyàwó ẹ̀ yẹn á béèrè pé ṣé nínú àwọn nǹkan tó jẹ́ ojúṣe fọ́kọ láti ṣe àbáwọn nǹkan tí kìí ṣojúṣe ṣé sísá wà ń bí last alcohol ẹ tó béèrè question yìí àìsí ń bí yín ló yọ sílẹ̀ a ṣàlàyé ẹ̀ a ní àwọn nǹkan kan wà ojúṣe ló jẹ́ fọ́kọ yín ẹ̀tọ́ ló jẹ́ fẹ́yìn tẹ́ ẹ bá tiẹ̀ lọ sí ṣẹ̀rí akọ̀tí pé ó ṣàbòsí sí mi wọ́n á pè é pé ó yá dá ẹ̀tọ́ báyìí padà fún un sọ̀rọ̀ nǹkan tó ṣẹ̀tọ́ yẹn fẹ́yìn láti béèrè tó jẹ́ ojúṣe fóun yẹn tó bá nítorí pé òun gbọ́ tàwọn ọmọ lòun ò ṣe gbọ́ ti yín kò tí ì tó ìyàwó kejì fẹ́. Gbogbo pàtẹ́ bá ti ń ṣe responsibility la máa ń fara pa. Bí bẹ́ẹ̀sì kẹ sanwó sùn. Ó ti yé mi. Nǹkan kan náà là ń sọ tí nǹkan tí brọ́dà ò ṣe tó bá ti jẹ́tọ́ ìyàwó tó wá ń sọ pé tóun bá ti ń ṣe ojúṣe àwọn ọmọ tìyàwó ńlá ti mú sùúrù tẹ́ ń gbọ́ mi dáadáa kì í ṣe wípé arábìnrin yẹn ò lẹ́tọ̀ọ́ yẹn but níjọ́ tóun bá ti mú ẹ̀tọ́ àwọn ọmọ ẹ̀ gbọ́
òun ò ní rí ẹ̀tọ́ tiẹ̀ mú gbọ́, ó wá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lemọ́lemọ́, irú ẹni yìí ló wá lóun fẹ́ fẹ́ ìyàwó kejì. Àbí nǹkan tẹ́ bèrè kọ́ nìyẹn? A sọ pé rárá, tẹ́ ẹ bá takú ẹ rí ìjà yẹn jà wípé ọlọ́run ọba fún níyàwó, ọlọ́run dẹ̀ fún lọ́mọ, ó ní basic responsibility láti gbọ́ lórí àwọn méjèèjì. Tó bá fẹ́ fi tẹnìkan dí tẹnìkan, tó wá ní òun jági sílẹ̀, òun ò lè gbé lórí, ó tún wá fẹ́ jági kún, tá a bá fárígá pé rárá àbòsí ẹ máa tún lékún ni, aríwì náà tẹ́ ẹ bá fẹjọ́ ẹ̀sùn àwọn àfa àwọn àjèsàn rí jẹ. Tó bá jẹ́ ẹni question yìí, tẹ́ bá fẹjọ́ ẹ̀sùn àwọn àfa bá wípé rárá ó tí tó ṣe lọ mú sùúrù, but ó ń gbọ́ bùkátà tọ́lọ̀ bá ní kó gbọ́ lórí ọmọ, lórí ìyàwó. A kàn mọ̀ pé tó ibi tọ́lọ̀ bá ti ní kára dẹ̀ wá, ojú kòkòrò dáadáa kì í tán nígbà yà wá. So ìyàwó náà sì ní àwọn nǹkan tó ń bẹ lọ́n pé kọ́kọ́ tó ṣe fóun yẹn ni ò tí ì rí ṣe, irú yẹn là ń sọ pé rárá o, tá a bá níyẹn ni ò ní jẹ́ ká gbà fún kó fẹ́ ìyàwó kejì, a máa tayọ àlà. Kí wá làwọn basic ojúṣe yẹn aṣàlàyé yẹn ní last half. So kí ó mú tí ó wá kọ́ńtà láti lọ wo tape yẹn, kọ́ lọ wo fídíò yẹn. Àmín. Mo rò pé last question nìyẹn. Mo bẹ̀ Ọlọ́run ọba ìjókòó wa yìí, Ọlọ́run má ṣàgbálẹ́sìn fún wa, kọ́lọ́run má ṣàfitún gbogbo wa ṣe. Ẹni tó ti dánú wa, Ọlọ́run dákun jẹ́ ká tún wá rí àlékún dáadáa yẹn lára ẹ̀. Ẹni tó mọ̀ pé pẹ̀lú àwọn nǹkan tí wọ́n ń sọ yìí, ó ní ìgbẹ́kọ̀ọ́ náà check ara òun, Ọlọ́run má ṣàbá kún lọ́wọ́. Gbogbo wa pátápátá lórí mi lọ́rùn wa, Ọlọ́run má ṣàṣàbójú kúrò fún wa o. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wa sallallahu ala Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àmín, àmín. Ẹ ṣé. Ó fẹ́ kí ustaz ni. Abdullahi Tayele. Oh, Abdullahi.